Ẹ ǹlẹ́ o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Mo kí káàbọ̀ sínú oṣù tuntun, oṣù kẹsàn-án nínú ọdún tí a wà yìí. Wọ́n gbà á láṣẹ Elédùmarè pé ìwọ̀nba oṣù tó kù nínú ọdún yìí kò ní jẹ́ àṣemọ fún èmi àti ẹ̀yin láṣẹ Elédùmarè. Mo kí káàbọ̀ sínú orí ètò wa tí ibi tí a ti ń ka ìwé ìtàn tí D.O. Fágúnwà ṣe òǹkọ̀wé rẹ̀ tí àkòrí rẹ̀ sì ń jẹ́ Ìrèké Oníbùdó. Mo lérò pé ẹ̀yin aráalé ẹ ti ń gbádùn èyí tá ti ń ṣe bọ̀ láti apá kìíní. Ẹ máa bá wa ká lọ lórí apá kẹrin tí a bọ́ sí lónìí. Ẹ̀yin aráalé mo sì fẹ́ kẹ́ rántí wípé kíkà ni mímọ̀ ò bá dùn láti kà. Ẹ máa bá mi ká lọ. Bí wọ́n ti ṣe ọlọ́lá náà báyìí tán ni wọ́n sáré ọ̀dọ̀ ọkùnrin kejì tí ó rìn lọ jẹ́jẹ́ ní tirẹ̀. Nígbà tí mo sì wo ọkùnrin náà lọ́ọ̀kan, mo rí pé ó ti wọ ẹ̀wù mìíràn. Ẹ̀wù rẹ̀ jẹ́ ẹ̀wù góòlù. Fìlà orí rẹ̀ sì jẹ́ ti dáámọ́ǹdì. Bàtà rẹ̀ jẹ́ bàtà idẹ. Àwọn tí ó tẹ̀lé ọlọ́lá náà dé ìdí odò. Wọ́n dọ̀bálẹ̀ fún un. Ṣùgbọ́n dípò kí òun náà kí wọn, ṣe ni mo rí tí ó fa pàṣọ tẹ́rẹ́ yọ. Tí ó sì bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ. Ibi tí mo rí mọ́ ní lójú fèrèsé. Tí ẹni tí ó fi mí síbẹ̀ tí ó fi dé, tí ó fi ọwọ́ bà mí ní ẹ̀yìn ọ̀run. Tí èmi náà sì kọjú sí i. Ọkùnrin náà béèrè ohun tí mo rí. Èmi náà sì rò fún un. Ó bi mí bí ohun tí mo rí bá yé mi tàbí tí wọn kò bá yé mi. Mo sì wí fún pé wọn kò yé mi rárá. Lẹ́yìn èyí náà, ó bẹ̀rẹ̀ sí ní fi nǹkan gbogbo rẹ̀ yé mi. Ó ní pé, ìwọ ọmọ mi, àpẹẹrẹ ni ìwọ rí yìí. Ibi tí ìwọ rí ní ìsàlẹ̀ láti ojú fèrèsé. Kò sí ní òde ayé. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìlú ọ̀run. Ó wà lágbede méjì, ayé òun ọ̀run. Ẹlẹ́dàá ni ó sọ ilẹ̀ náà lọ́jọ́ síbi tí ó wà. Ọlọ́lá tí ìwọ rí ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Àrékérekè ọkùnrin. Kì í ṣe ènìyàn rárá. Irin burúkú ni. Abẹ́ èṣù ni ó ti wà tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n bí èṣù ti gba orúkọ tí ó burú tó láàrin àwọn ẹ̀dá, ni Àrékérekè ọkùnrin tún burú ju èṣù lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láàrin àwọn ẹ̀dá tí ń gbé ọ̀dọ̀ Olódùmarè ni òun náà wà. Ṣùgbọ́n nítorí ìwà rẹ̀ kò bá ti àwọn màláíkà mu, nítorí àwọn ẹ̀dá mímọ́ ni àwọn màláíkà ń ṣe. Àti wípé Àrékérekè ọkùnrin pàápàá ó sá kúrò ní òde ọ̀run tí ó tọ èṣù lọ. Nígbà tó dé ọ̀hún, èṣù fi sí ipò keje láàrin àwọn ọmọ abẹ́ rẹ̀. Ṣùgbọ́n Àrékérekè ọkùnrin ni ó le ju gbogbo ẹ̀dá lọ. Òun ni rìkísí rẹ̀ sì pọ̀jù ti gbogbo àwọn ọmọ tí Ẹlẹ́dàá dá. Ó fi ọ̀nà ẹ̀rú yẹ àwọn aṣáájú rẹ̀ nípò sí ẹ̀yìn. A máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ purọ́ mọ́ wọn lọ́dọ̀ èṣù. Tí ń ṣe ọba ìlú ọ̀run àpáàdì nínú iná ìléru. Bí eré. Èṣù fi ọkùnrin yìí ṣe igbákejì rẹ̀. Kò pẹ́ tí ó dé ipò yìí tí ó fi kó àwọn ọmọ abẹ́ rẹ̀ mọ́ra. Tí ó di rìkíṣí ńlá mọ́ èṣù pàápàá láti bá lè lé èṣù jáde kúrò ní orí ìtẹ́ rẹ̀. Bí èṣù bá jáde, ó kú bí tí èṣù máa lọ. Ọ̀run rere ni wọ́n ti lé e kúrò ńbẹ̀. Ó fẹ́ kí èṣù parẹ́ pátápátá kí òun bá lè jọba dípò rẹ̀ lórí iná ìléru. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ o, èṣù gbọ́rọ̀ ìgbẹ̀yìn rẹ̀ sí ni wípé ó lé Àrékérekè ọkùnrin kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Ó sì sá lọ sí ìlú tí wọ́n rí yìí. Ayọ̀ mi sì wá ní lónìí pé ìgbẹ̀yìn ọkùnrin náà ṣe ojú rẹ̀. Nígbà tí Àrékérekè ọkùnrin dé ìlú tí ó wà ní agbede méjì, ayé òun ọ̀run yìí tí ó bẹ̀rẹ̀ sí ní wu ìwà rẹ̀. Ó ṣe ibi lójoojúmọ́. Ilé rẹ̀ tí ó wó tí wọ́n rí yìí, owó olówó ni ó fi kọ́. Àbẹ̀tẹ́lẹ̀ rẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ tí kò lè ṣe ohun kan fẹ́ nìkan. Ní òde ayé yìí, àfi tí ó bá gba nǹkan lọ́wọ́ olúwa rẹ̀. Nípa báyìí, a máa fi àwọn aláìmọ̀kan sí ipò pàtàkì. A máa bà orúkọ olórúkọ jẹ́. A máa purọ́ mọ́ orí olórí. Ó sì kó ogunlọ́gọ̀ àwọn àgàbàgebè ènìyàn sẹ́yìn rẹ̀. Àwọn ni ìwọ rí tí wọ́n ń tẹ̀lé e kiri. Ọkùnrin kejì tí ó wọ aṣọ funfun tí ìwọ rí yìí, olódodo ènìyàn ni. Ṣùgbọ́n bí Àrékérekè ọkùnrin ti ṣe tó, bí ẹni pé kó sọ di èrò ẹ̀yìn, kò bọ́ sípò kí ọwọ́ olódodo rẹ̀ ẹ̀yìn. Iwájú ni ó ń lọ. Àwọn eléèké ni ìyà ń jẹ. Àwọn ọmọ ẹ̀yìn Àrékérekè ọkùnrin kò yẹ ní ẹni tí a bá gbẹ́kẹ̀lé. Bí wọ́n ti ń yìn lójú ara rẹ̀, ni wọ́n ń bo lẹ́yìn rẹ̀. Ìrèkísí ni ó pa gbogbo wọn pọ̀ ṣe ọ̀kan ṣoṣo. Ọjọ́ yìí gan-an tí wọ́n bá lọ sí òde, tí wọ́n yẹ sí, tí wọ́n kọ́ gbìyànjú àti ṣe jàmbá fún olódodo yìí. Náà ni gbogbo wọn ti fi ọwọ́ sowọ́pọ̀ pé kí àwọn wó ilé Àrékérekè ọkùnrin. Àwọn ni wọ́n ṣe ọ̀nà tí ilé fi wó. Ìgbà tí wọ́n sì mọ̀ pé ilé ti wó tán, ni wọ́n yí ojú padà sí i. Àwọn náà ni wọ́n sì rí ẹ̀yìn rẹ̀. Ìgbà tí wọ́n ṣe ilé ìtàn, ni wọ́n sá tọ̀ olódodo lọ. Òun náà sì rí bí onítọ̀hún ti lé wọn lọ pátápátá. Ìwọ ọmọ mi, ọgbọ́n ni èyí fún ọ. Fi sí ìpamọ́ dáadáa. Òótọ́ ni kí o máa sọ títí ọjọ́ ayé rẹ fún àwọn ọmọ aráyé. Òótọ́ lágbára. Òótọ́ dúró títí. Èké kò ní gbòǹgbò. Èké á máa jẹ́ kí eléèké tẹ́. Èké á máa gé eléèké wẹ́lẹ́wẹ́lẹ́. Á máa gbayì lọ́wọ́ ẹni. Bẹ̀rù ikú, bẹ̀rù àrùn, bẹ̀rù wàhálà òde ayé yìí. Má ṣe bẹ̀rù àti sọ òótọ́ láéláé. Fẹ́ràn rẹ̀, fẹ́ràn ìyè kan. Fẹ́ràn àwọn ọmọ ènìyàn ní àgbájọ. Má ṣe fẹ́ràn èké láéláé. Bí ènìyàn dára bí egbin, tí ó ní onírúurú aṣọ bí alágẹmọ, èké á tẹ́ ẹ dé ilẹ̀. Nítorí ènìyàn lásán ni eléèké. Ẹni tí ó sọ èyí lónìí, tí ó sọ tọ̀hún lọ́la, kò jámọ́ kankan láàrin ọmọ ènìyàn, kò sì lè ní gbòǹgbò rárá. Ó yẹ kí ọmọlúàbí sọ̀rọ̀ kí a bá a bẹ́ẹ̀. A gbọ́ yìí, sọ yìí. Òní lè dúró láàrin àwọn ènìyàn iwájú, yóò máa wà láàrin àwọn èrò ẹ̀yìn láéláé. Eléèké ọmọ kì í níyì lọ́dọ̀ àwọn àgbà. Nítorí bí ó tilẹ̀ sọ òótọ́ báyìí, àwọn àgbà máa ronú wípé bóyá irọ́ ni ó pa. Máa lọ nísinsìnyí, ìwọ ọmọ mi. Ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Fi wọ́n sí ibi pàtàkì lọ́kàn rẹ. Nítorí iṣẹ́ pàtàkì wà fún ọ láti ṣe fún àwọn ọmọ aráyé. Pẹ̀lẹ́ o,
ó dìgbà. Bá mi kí bàbá rẹ, sì kí ìyá rẹ pẹ̀lú. Bá mi kí àwọn àbúrò rẹ. Òní ni kí o ti máa kọ́ àwọn ọmọ ìyá rẹ lẹ́nu jọ. Nítorí ọjọ́ ń bọ̀ tí bàbá rẹ tí wọ́n ń wò yìí kò ní sí ní òde ayé mọ́, tí yóò kù ìwọ nìkan ṣoṣo bí aṣáájú fún àwọn àbúrò rẹ. Ẹrù ńlá ni èyí o, ṣùgbọ́n Olódùmarè yóò bá ọ ṣe oṣù káǹfààní tí wọn yóò fi lè gbé. Bí ó ti wí báyìí tán, ó fà mí lọ́wọ́, a sì jáde nínú ilé náà. Bí a sì ti dé ẹnu ọ̀nà, ó gbé mi. Mo tilẹ̀ kọ́ ṣe bí ó fẹ́ máa gbé mi fò lọ. Bí ó ti ṣe gbé mi wá ni, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ rárá. Gbígbé tí ó gbé mi, ṣe ni mo rí tí ó sọ mí sí ìsàlẹ̀ ní òfurufú. Mo sì ń já lọ sísàlẹ̀. Mo tilẹ̀ ṣe bí mo máa kú ni. Ṣùgbọ́n ọkùnrin náà ń kí mi bí mo ti ń lọ. Èmi náà sì dá lóhùn. Nígbà tí mo sì fi ẹsẹ̀ kanlẹ̀ báyìí, mo tají. Mo láàlá yìí ní òru ọjọ́ Sátidé. Mọ́jú ọ̀sẹ̀. Bàbá mi ti oko dé ní Sátidé náà. Nígbà tí ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀ sì máa mọ́. Mo lọ kí ní ìyàrá rẹ̀. Nígbà tí mo kí tán, mo rọ àlá náà fún un. Nígbà tí mo rò ó fún tán, ó ní kí n ṣẹnu mi jẹ́jẹ́ wípé Olódùmarè fẹ́ lò mí ni. Ẹ̀yin ará ilé, ibi báyìí la máa fi àdàgbà kíkà wá sí ti ọjọ́ òní. A ti parí orí kìíní èyí tí àkòrí yẹn jẹ́ pípàdé àwọn àbàmì ẹ̀dá. Nígbà tá a bá máa tún pàdé ní ọjọ́ mìíràn, a máa bọ́ sí orí kejì rẹ̀. Tí àkòrí rẹ̀ sì ń jẹ́ alábàápàdé ìrèké oníbùdó. Ẹ̀yin ará ilé, ó fẹ́ kí ẹ máa fi ọkàn sí ìwé tí a sì ń kà yìí. Mo sì fẹ́ kí ẹ rántí wípé kíkà ní mímọ̀ Yorùbá dùn láti kà. Ó dàbọ̀.